owns it? It's me. This bread, who owns it? It's me. Where did they recover the gun from? From inside the bread. Inside the bread? Yes, sir. Okay, please educate me. What gave you the idea to put this gun inside the bread? Nothing gave me the idea. The gun was mine. ALF Yorùbá TV. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ yìí náà kú gbìyànjú ó dàbí pé omi fẹ́ pọ̀ ju ọkà lọ ni ayan fẹ́ padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo fi wọlé hùn amásájú àsìkò náà kókó níròyìn lákọjọ́ máa pẹ̀kẹ́lù ká tó máa bọ́ sínú alàgbàlúgbù ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Lẹ́yìn oṣù mẹ́ta tí ọlọ́pàá yìí ti lò ní àhámọ́ àwọn ajínigbé àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ti dóòlà ẹ̀mí ọlọ́pàá náà kalẹ̀ ní ìpínlẹ̀ Kwara. Ọ̀yá ní ìpínlẹ̀ Benue báyìí níṣẹ́ làwọn agbébọn tó ti ṣe bẹ́ẹ̀ jí òṣìṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò ojú pópó kan àti alájọgbé rẹ̀ láti jí wọn gbé wọ inú igbó lọ. Ẹ wo ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò já ètò ààbò ilẹ̀ yìí kúnra rárá o. Babachir Lawal ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ kájọ máa fi wèrè wọ wèrè kí gbogbo ẹ di wọ́wọ́wọ́ lórí táwọn aráàlú ń pa ò lẹ́yìn tí àwọn ọlọ́dẹ ìbílẹ̀ tán kógun jà àwọn báńdíìtì lásìkò tó fẹ́ ṣe ìkọlù sí ilé ẹ̀kọ́ onímọ̀ṣègùn òyìnbó kan ní ìpínlẹ̀ Kogi. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Borno níbi tí ikọ̀ ọmọ ogun lèyí ti ṣe bẹ́ẹ̀ gbénájà wojú àwọn ikọ̀ Boko Haram ní ìjọba ìbílẹ̀ Chibok tí ń ṣe ìpínlẹ̀ Borno. Ẹ jẹ́ ká fẹ́lẹ́ ìkún kó lè máa jẹ́ ẹ̀kọ́ fún wa wọ́n lè ṣe ọlọ́pàá ìpínlẹ̀ Delta ti tẹ afurasí ọ̀daràn èyí tó ń ṣe bẹ́ẹ̀ kó ìbọn sínú búrẹ́dì ní ìpínlẹ̀ ọ̀hún. Àkúbọ̀jọ́ ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti mọ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV níbi tá a ti ń ròyìn wá lájọ ọbalẹ̀ bó ṣe ń lọ náà làbá dọ́gba mímọ̀ ṣe tàwa náà kọ́ àtìlẹ́yìn ìtẹ́jọ́ lólùfẹ́ wa òun náà lárígbà o àkí gbogbo wa wípé ẹ ṣeun púpọ̀ àyànfẹ́ Elédùmarè yín náà tún rèé kókó oníròyìn lẹ ti gbọ́ yìí ẹ̀kúnrẹ́rẹ́ inú rẹ̀ ló kù tájọ ṣe bẹ́ẹ̀ máa gbéyẹ̀wò. Lẹ́yìn oṣù mẹ́ta tí ọlọ́pàá yìí ti lò láhàámọ́ àwọn ajínigbé àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ti ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí rẹ̀ kalẹ̀ ní ìpínlẹ̀ Kwara. Ọlọ́pàá kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ibrahim Muhammadu èyí tí àwọn ajínigbé tán ṣe bẹ́ẹ̀ jí gbé ní ìjọba ìbílẹ̀ Patigi ní ìpínlẹ̀ Kwara lọ́jọ́ kẹwàá inú oṣù kẹjọ ọdún tá a wà yìí ó ti gba ìtúsílẹ̀ rẹ̀ padà báyìí ní ọjọ́ kẹsàn-án inú oṣù kọkànlá inú ọdún tá a wà yìí ní nǹkan dédé aago 5 ìrọ̀lẹ́ ọjọ́ yìí ni ìṣẹ̀lẹ̀ náà wáyé gẹ́gẹ́ bí àlàyé tí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara èyí tí wọ́n sọ nímọ̀ wípé àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ tá a mọ̀ sí DSS náà wọnú igbó lọ tí wọ́n sì bá arákùnrin ọ̀hún níbi tí àwọn ajínigbé náà tí wọ́n dè é mọ́lẹ̀ sí wọ́n ṣe bẹ́ẹ̀ tú kalẹ̀ lẹ́yìn tí wọ́n sì gbé lọ sí ilé ìwòsàn lẹ́yìn tí wọ́n ṣe bẹ́ẹ̀ tú kalẹ̀ tán lásìkò tí wọ́n fi gba ìtúsílẹ̀ arákùnrin yìí níṣe ni a kò ní ìròyìn lọ́wọ́ bóyá wọ́n sanwó ìtúsílẹ̀ fáwọn ajínigbé ọ̀hún àbí wọ́n fi pápẹ́ òfin mú afurasí kankan tó mọ̀ nípa ìjínigbé ọlọ́pàá Ibrahim Muhammad ṣùgbọ́n báyìí ó ti padà sọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí rẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ó yá ní ìpínlẹ̀ Benue níṣẹ́ làwọn agbébọn tún ṣe bẹ́ẹ̀ sọ́sẹ́ bí ìṣe wọn ò ẹ̀ṣọ́ aláàbò ojú pópó kan ni wọ́n ti jí gbé báyìí tó ń ti alájọgbé rẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Ọjọ́ kẹsàn-án inú oṣù kọkànlá ọdún tá a wà yìí ní nǹkan dédé aago 9 alẹ́ ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ní agbègbè tó pè ní Asawan òpópónà Otobi Apa ní Òpópó tí ń ṣe ìpínlẹ̀ Benue gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe wọ́n ní àwọn oníṣẹ́ lábẹ́ agbébọn tọ́dí àmọ́ra ogun tó nǹka wọn jẹ́ 5 ó ní wọ́n lọ ṣe ìkọlù sí ilé ẹ̀ṣọ́ alábòójú pópó ọ̀hún tá a mọ̀ sí FRSC èyí tí wọ́n ní ó ń gbé ní agbègbè Òkèta Ejembi ní ìpínlẹ̀ Benue tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ fi ìbọn fọ́ ilẹ̀kùn rẹ̀ wọ́n jí gbé wọ́n tún jí alájọgbé rẹ̀ tí wọn kò tí ì fi orúkọ rẹ̀ léde lásìkò tá a fi ń kórè yín jọ wọ́n tún jí òun náà wọ́n jí gbé papọ̀ níṣẹ́ ni ọmọ rẹ̀ Daniel Oketa ló wá fi ìròyìn náà táwọn ọlọ́pàá létí ní nǹkan dédé aago 10 alẹ́ ó kù ìṣẹ́jú 13 kólù ó ní ó fi ìròyìn náà tó wọn létí táwọn ọlọ́pàá sì ní àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí lórí rẹ̀ táwọn yóò sì gbìyànjú láti dóòlà ẹ̀mí àwọn ènìyàn méjèèjì padà wá sílé láyọ̀ àti àlàáfíà. Ẹ wo ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò jára mọ́ ètò ààbò ilẹ̀ yìí o. Babachir Lawal ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. ẹni tó jẹ́ akọ̀wé àgbà fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí Babachir Lawal ó ní ó máa ṣe àlàyé ọ̀rọ̀ lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lójúmọ́ máwòrán Channel Television
ibẹ̀ ló ti sọ dúnmọ̀ wípé ibi tá a bá ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà dé lọ́jọ́ ti tèmi ṣé ká má parọ́ tanra wa ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò jẹ́ ètò ààbò orílẹ̀-èdè yìí kúnra rárá bíi tí wù kó máa ó ní a kò lè fi wé ti ìṣèjọba tá a tẹ̀yìn wá láti orí ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà Goodluck Jonathan àti ààrẹ àná Muhammadu Buhari ó láwọn méjèèjì yìí wọ́n ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà lórí kí ètò ààbò tó gbópọn kó lè wà ní orílẹ̀-èdè Nàìjíríà ó ní bó tilẹ̀ jẹ́ pé àwọn náà ṣe wọ́n bá tágbára wọn ká ni ó ní ṣùgbọ́n ìjọba tó ń lọ lọ́wọ́ lónìí tí ń ṣe ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò já kúnra rárá bẹ́ẹ̀ ló sì fọ́ lẹ́ran tó ń wòye bí ètò ààbò lẹ̀ yìí bó ṣe ń bàjẹ́ lọ ní gbogbo ìgbà ó láwọn ìjọba tàtẹ̀yìnwá yìí wọ́n gbìyànjú lórí bọ́n ṣe bẹ́ẹ̀ gbógun ti ìwà àjẹbánu àti àìsí ètò ààbò ní orílẹ̀-èdè yìí ó ní ẹ jẹ́ ká ti bi lẹ́bẹ̀ ká fi mọ́ọ̀lẹ̀ jẹ ṣáájú kí ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó tó balẹ̀ bàgẹ́ sórílẹ̀-èdè Nàìjíríà ó ní ìpínlẹ̀ Adamawa ó wà nínú àlàáfíà ó ní ṣùgbọ́n lẹ́yìn ọdún méjì táàrẹ ti wà lórí àpèrè báyìí níṣe ni àlàáfíà ò jọba ní ìpínlẹ̀ Adamawa àti àwọn agbègbè míì ní orílẹ̀-èdè Nàìjíríà bẹ́ẹ̀ náà ló bu ẹnu àtẹ́lu ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ lórí ètò ààbò Nuhu Ribadu wípé kò mọ iṣẹ́ rẹ̀ níṣẹ́ bẹ́ẹ̀ ni kò sí nǹkan kan láti lè jẹ́ kí ètò ààbò tó péye kó wà ní orílẹ̀-èdè yìí nígbà tó sì ṣe náà lẹ̀ pé àwọn ọmọ ogun lẹ̀ yìí wọ́n kúkú ń gbìyànjú ṣùgbọ́n mi pọ̀ ju ọkà wọn lọ ni oníbọ̀ náà ṣe ń kó ìbọn àtijọ́ tó ń kó lé wọn lọ́wọ́ ìbọn tí ò láǹfààní láti gba ọta àbọn bó ṣe tó àti bó ṣe yẹ táwọn á dá àwọn sí ojú ogun lẹ́yìn tó sì jẹ́ pé àwọn alátakò tó fẹ́ lọ rè bá fa wàhálà àwọn ní ìbọn tó dúró rè lọ́wọ́ oníbọ̀ ni wọ́n ṣe ní fi ẹ̀mí ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí ṣe òfò dànù ọlọ́wọ́ bọ́tìnì wa yóò bá wa ṣe bẹ́ẹ̀ mú fọ́nrán rẹ̀ wọnú lé. For example, let me tell you, my friend, don't try to blackmail me. Before this government came into government, Adamawa State was peaceful. Small skirmishes in border areas with Borno State, yes, but completely peaceful. Now we can go to our farms, except for a small area in my local government which borders Sambisa Forest. There's no more this. Sometimes, occasionally, they come down from the mountains in Madagali and maybe come down and forage for food. And anybody they come find on the way, they attack you physically. But Adamawa is extremely relatively peaceful now. And this government made it that way. So things are worse in Adamawa now? Is that what you're saying? Compared to when Buhari was in government 2 years ago? By the time Buhari was leaving, Adamawa was completely peaceful. But things are now worse. But now there are some skirmishes, like in my local government. Suddenly there are some people now coming to invade lands, drive out the people, kill them, and so on and so on. Káàbọ̀ padà ọwọ́ wájú náà ni ìròyìn wọn tẹ̀ sí báyìí ẹ jẹ́ ká jọ máa fi wèrè wo wèrè kí gbogbo ẹ di wọ́wọ́wọ́ lórí táwọn ará ìlú pa náà kọ lẹ́yìn tí àwọn ọlọ́dẹ ìbílẹ̀ tó ṣe bẹ́ẹ̀ gbẹ́nàjà wọ àwọn ajínigbé báńdíìtì lásìkò ìkọlù tó ṣe sílé ẹ̀kọ́ onímọ̀ ìṣègùn òyìnbó ní ìpínlẹ̀ Kogi. Ilé ẹ̀kọ́ onímọ̀ ìṣègùn òyìnbó School of Nursing tó wà ní Ìsànlú Mọ̀kùtù ní ìjọba ìbílẹ̀ ìlà oòrùn Yàgbà tí ń ṣe ìpínlẹ̀ Kogi ó ní àwọn oníṣẹ́ láabi agbébọn agbésùmọ̀mí láti gbìyànjú láti ṣe ìkọlù sí lánàá òde yìí lórí tí wọ́n ní wọ́n wọnú ilé ẹ̀kọ́ ọ̀hún tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ètò dá wàhálà lẹ̀ tó kálukú sì di tọ́rọ̀ sì di bọ́ọ̀lù ọkọ̀ ìyá mi ṣùgbọ́n níṣe ni àwọn ọlọ́dẹ ìbílẹ̀ tẹ́ńbẹ́ ní agbègbè náà làwọn náà ṣe bí ọmọ akin tó sì dojú ìjà kọ àwọn oníṣẹ́ láabi ọ̀hún wọ́n jọ rọ̀jò ìbọn lera wọn lórí fún bíi wákàtí kan gbáko nínú èyí tí wọ́n sì ṣe ní àlàyé pé níṣe ni ọwọ́ àwọn ọlọ́dẹ ìbílẹ̀ ló dùn àwọn oníṣẹ́ láabi náà lára èyí tó mú wọn kátàdínmẹ́yìn tán sì bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ sáwọ inú gbó lọ tẹ̀fẹ̀tẹ̀fẹ̀ lásìkò tàfin kò ní jọ wọ́n jẹ́ kó yé ni wípé kò sí àkọsílẹ̀ ẹ̀mí ẹnikẹ́ni tó bá ìjàmbá náà lọ àbí ẹnikẹ́ni tó fi ara pa látàrí bí àwọn ọlọ́dẹ ìbílẹ̀ bọ́n ṣe ṣiṣẹ́ wọn bí iṣẹ́ wọ́n sì gbé náà jà ojú àwọn oníṣẹ́ láabi agbébọn tó fẹ́ ṣe bẹ́ẹ̀ wọ inú ilé ẹ̀kọ́ ọ̀hún. bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Borno níbi tí ikọ̀ ọmọ ogun lèyí ti ṣe bẹ́ẹ̀ gbé náà jà wojú ikọ̀ Boko Haram ní ìjọba ìbílẹ̀ Chibok ọjọ́ kẹjọ inú oṣù kọkànlá ọdún tá a wọ̀ yìí ní nǹkan dédé aago 10 àbọ̀ alẹ́ ni ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ní àwọn oníṣẹ́ láabi ikọ̀ agbésùnmọ̀mí Boko Haram wọ́n ya wọ inú ìlú tó pè ní ìjọba ìbílẹ̀ Chibok tí ń ṣe ìpínlẹ̀ Borno níbi tá ti ṣe
tá ti ṣe bẹ́ẹ̀ yìnbọn lu arákùnrin tó porúkọ rẹ̀ ní Malam Bukhari ẹni 30 ọdún àti ẹnì kejì rẹ̀ Jamal Sumeyi ẹni 40 ọdún nílẹ̀ tí wọ́n ní ìbọn bá wọn méjèèjì lápá àti ẹsẹ̀ nígbà tí wọ́n sì gbìyànjú láti já wọn míì gbé oníkọ́gbógun lẹ̀ yìí náà ya bò wọ́n tó sì ṣe bẹ́ẹ̀ náà jó ìbọn léra wọn lórí bí ìgbà tẹ́lẹ̀rẹ̀ fújì tó ń dàlùjọ bolẹ̀ fáwọn olólùfẹ́ rẹ̀ níṣẹ́ ni àwọn oníṣẹ́ lábẹ́ ọ̀hún wọ́n tàdí mẹ́yìn o wọ́n bá bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀ sáwọ inú gbó lọ nílẹ̀ yìí tó ń ṣe àfihàn àṣeyọrí tí kọ́gbógun lẹ̀ yìí tí wọ́n ṣe látàrí wọ́n sì gbójú ìjà bo àwọn oníṣẹ́ lábẹ́ ikọ̀ agbésùnmọ̀mí Boko Haram. Ẹ jẹ́ ká fẹ́lẹ́ ìkún ká mọ̀ fi ṣe ìdágbére fún ti àsìkò yìí ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta ti tẹ afurasí ọ̀daràn èyí tó ń ṣe bẹ́ẹ̀ kó ìbọn sínú búrẹ́dì ní ìpínlẹ̀ ọ̀hún. Arákùnrin tó pe orúkọ rẹ̀ ní Stanley Chibuke ó ní ọwọ́ bà ní ìpínlẹ̀ Delta lẹ́ni tó ń ṣe àlàyé ara rẹ̀ wípé Onitsha ni òun ti ṣe bẹ́ẹ̀ takọ́sọ́ wá sí ìpínlẹ̀ Delta tó ń sì ṣe bẹ́ẹ̀ gbé ìbọn rìn láti ìlú Onitsha ọ̀hún wá sí ìpínlẹ̀ Delta ló bá fi ọgbọ́n ẹ̀wẹ́ ló fi la búrẹ́dì tó rà ní ẹ̀bá ọ̀nà tó sì kó ìbọn náà tó fi ìbọn ìléwọ́ pistol ọ̀hún tó fi sínú rẹ̀ nílẹ̀ táwọn ọlọ́pàá tí wọ́n ṣe bẹ́ẹ̀ yẹ ènìyàn tó ń lọ tó ń bọ̀ wò tí wọ́n sì yẹ àpamọ́wọ́ rẹ̀ wò wọ́n bá gbé búrẹ́dì náà wọ́n rí pé búrẹ́dì ọ̀hún wúwo kọjá bó ṣe tó àti bó ṣe yẹ náà bá tú wọ́n sì bá ìbọn ìléwọ́ pistol ní àkàtà rẹ̀ ọ̀lọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá wa fi fọ́nrán rẹ̀ wọlé èyí tá a fi máa ṣẹnu wa ní dédé síbi wípé ó ní ẹ ṣé ọlọ́bẹ̀ ṣé ẹ̀yin tẹ́ bá wa jẹ́ ẹ kú àìbínú títí di ìgbà tájọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tájọ wà yìí àbúrò ò ní ṣe mí àyànfẹ́ bẹ́ẹ̀ ni kò ní ṣẹ̀yìn tẹ́jọ́ lólùfẹ́ wa ẹ jájọ wo fọ́nrán ọ̀hún kájọ gbádùn rẹ̀. Our audience would wonder what I am doing with bread. Let me not mention the name of the bread because I'm not doing advert. And also a gun. There are a lot of things when it comes to proactive policy, and it includes stop and search to see that people get arrested even before they carry out their criminal intentions. Today I'm with a young man. This young man was intercepted by operative of Rapid Response Squad of Delta State Police Command, that is ROS. Upon intercepting him, they saw this bread. Well, one would wonder the kind of intelligence they had, but they choose to check the bread. Lo and behold, this fabricated but English-made pistol was concealed inside this bread. I don't have to say much because the main actor is here with us. My guy, what's your name? Stanley Chibuke. Stanley Chibuke. Yes, sir. Where were you staying before you came to Delta? I was staying in Onitsha. You go open your mouth. I was staying in Onitsha. You were staying in Onitsha? Yes, sir. All right. This gun, who wants it? It's me. This bread, who wants it? It's me. Where did they recover the gun from? From inside the bread. Inside the bread? Yes, sir. Okay, please educate me. What gave you the idea to put this gun inside the bread? Nothing gave me the idea. The gun was mine. I kept it for long, for protection. Then I now relocate to here, and I wanted to move the gun from where it is to come and keep it this side, where it will be close to me. It's not like I'm using it for anything. No. I'm not asking you that question yet. What gave you the idea to hide this gun inside the bread? Because I knew I can't carry it on my waist, and I need to bring it home. So I don't know. I just have that idea. I can put it inside bread and carry it and come back. Okay, wait. If you put it inside the bread, were you thinking that if it is in the bread, it would have been difficult for police to know that you were carrying the gun? That was what my thought. That was your thought. Now that in Delta State Police Command you have been arrested, and this your smartness now turns to maybe foolishness, that if I'm permitted to use that word, did it shock you or did it not shock you? Shock me. It shocked you. This is Delta State Police Command. In Delta, criminals don't go free. When we say people think, oh, we are just happy, it's not happy. It is reality. This is action speaking. When you say a policeman stop somebody and they start pressing the bread, you think, oh, what did they find for bread? No, we are not looking for bread to eat. It is our job we are doing, and this is a clear evidence. Were you on a keke, on a vehicle, on a bike? I was passing by. They stood there, so they called me to search me. You were just passing by. At where exactly? At Coca. At Coca, which day? Today.
Okay, you were trekking. Yes. This bread, you were holding it like it was Yes, in I a was bag. just carrying it in the bag. Yes. In a bag. Yes, sir. So they stop you. Yes. And they now say you should bring what you have with you, ba. Yeah. You now show them the bread. So when they were searching, how did they even search and recover They bring the bread. They say the bread get weight. So the bread was having waste. Okay, okay. When the policemen were searching the bread, pressing the bread, what was your mind telling you? I know say it don't happen. No. Oh, you know say it don't happen. Yes, sir. All right, I like this guy because he's not making my job difficult at all. However, this is a warning that in Delta State, no matter how you conceal your intention, we'll get you. It's a fact. We have been doing this over and over and over again. And we'll continue to do it until our brothers and sisters make that most important decision to stay. ALF Yoruba TV.